Jákúlú bá mọ̀ mọ̀ pé kí ló dé kí ló dé tó ń ronú ojú rẹ̀ ìjojú ẹni tí ń ronú kí ló ṣe ọ́ fọ fún mi jẹ́ kí n gbọ́. Mo fẹ́ rìnrìn àjò ni. Ìrìn àjò? Bẹ́ẹ̀ni. Ìrìn àjò wo ló fẹ́ lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ ní òkè odò ló fẹ́ lọ ni àbí ìrìn àjò wo ló fẹ́ rìn? Mo fẹ́ lọ sóde ayé. Òde ayé? Bẹ́ẹ̀ni. Ẹ máa wo ọmọ yìí, òde ayé ló pè báhun, òde ayé ló pè ló fi dá lálẹ́ garaga. Ọmọ yìí ò mọ̀ dá nǹkan mọ́. Òde ayé ò ṣe é lọ báhun, òde ayé burú, ayé ò dáa. Ẹ jẹ́ n lọ. Mọ̀ lọ ọmọ yìí, mọ̀ lọ, ayé burú o, ayé ò ṣe é gbé o. Sórí ibi tá a wà yìí, ó rọrùn jòde ayé lọ o. Mo wá níbi tí ìmú ọ lọ, tí wọ́n bá ń ṣàlàyé òde ayé ìfún ọ dáadáa, tó jẹ́ pé yóò yí ọ. Lónìí sì ni kò ní dọ̀la. Ìjọ gbọ́ mi, etí ẹ̀ méjèèjì ọ̀rọ̀ ni mo fẹ́ kó o fi gbọ́. Sọ ti gbọ́, níìsí náà sì ni jẹ́ a lọ. Kayayaya. Ìkújọkọ́. Jẹ́ gbogbo. Ti tó ní ọkọ lọ. Àdègéjè rẹ̀. Èèyàn bẹ̀rẹ̀. Àdègé lẹ́lẹ́. Ìkújọwẹ́ta. Sí ò sí mo rí. Ẹ rí wa o, Jákúlúbọ̀ mo mú wà. Jákúlúbọ̀ yín. Ó lóun fẹ́ ṣe ìrìn àjò. Mo ṣàlàyé fún. Mo ní kò sí ti jẹ́ ìrìn àjò kankan di ibi tá a wà yìí lọ. Ó ní rárá bẹ́ẹ̀ kọ́. Ó fẹ́ ṣe ìrìn àjò. Ó fẹ́ ṣe ìrìn àjò. Ẹjọ́ lọ ìrìn àjò sí ibo ni. Ó lóun lòdì ayé. Ìgbà. Bẹ́ẹ̀ni. Òfẹ́ ayé kejì. Bẹ́ẹ̀ni. Ìwọ ò sọ fún un pé kó mọ̀ lòdì ayé. Mo ṣàlàyé. Ìwọ ò sọ àwọn tó wà ní òde ayé fún un. Mo ṣàlàyé pé òde ayé burú jọjọ. Ó wù ọ́ láti lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ adarí hurun. A bá sọ fún ayé tó kún fún ọ̀tẹ̀, rìkísí, wàhálà, ìdààmú, àwọn ni wọ́n pe olè kó wájà kí wọ́n tó pe olóko kó wá mú níbi tí ìwà ìkà, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ọ̀tẹ̀, rìkísí, amọ́nisẹ́ni, àwọn ènìyàn tó jẹ́ wípé tó bá sọ pé adégún ní ìgbà tó bá yá wọ́n ní adé ògún mọ́. Àwọn ayé tó jẹ́ pé wọ́n sọ ọ̀rọ̀ àná ní bá mi ìkójúmọ́ tó mọ́. Àwọn ènìyàn tó jẹ́ pé wọ́n pe olè kó wájà wọ́n tó pe olóko wá mú. Àwọn ayé tó jẹ́ pé àwọn gangan ni wọ́n ń fi ẹ̀tẹ́ lẹ̀ tí wọ́n ń pa làpálàpá. Ìwọ fẹ́ lọ sí àwọn ọmọ ènìyàn tó jẹ́ wípé àwọn ni wọ́n sọ pé bẹ́ẹ̀ ni bó bá tún yá wọ́n tó pé bẹ́ẹ̀ kọ́ mọ́. Ayé tó jẹ́ pé wàhálà fìtìnẹ́tì òun ni wọ́n máa ń dábọ̀ ara wọn lọ́rùn. Ṣọ́ra o, má lọ sí òde ayé. Òde ayé láàrin àwọn ọmọ adarí hurun kì í ṣe ibi tó o lè gbé o. Ayé tí pàdégún tí wọ́n tó pẹ́ kò gún mọ́. Jákúlúbọ̀ ò lè lo òde ayé o. Torí wípé ní ìwà ọmọ ènìyàn ó burú jáì. Ṣùgbọ́n ó wù mí láti lọ nígbà tí mi ò ń ṣe ọmọ adarí wọn. Ẹ jẹ́ kí n débẹ̀ wò kí n tọ́bẹ̀ wò. Tí n bá délé ayé, tí n bá sì rí pé ìbò dá, màá sì máa padà bọ̀. Wọn ò lè gbà fún ọ. Ò lè lo òde ayé, ò lè lọ. Ẹ bá ń wí fún. Ẹ bá ń Yìí. ó lò wọ́n lọ. Àní èmi ní kò lo òde ayé bí yèyé rẹ bá sọ fún ọ bá ọba gbọ́ èmi ò tún sọ òní gbà. Ọgbọ́n. Yèyé rẹ kò gbúdọ̀ lọ sóde ayé o. Bá ń wí fún. Kò gbúdọ̀ lọ sóde ayé o. Bá ń wí Má fún. lọ sí ayé ọ̀tẹ̀, ayé fìtínẹ́tì, ayé wàhálà, kò gbúdọ̀ lọ sóde ayé o. Bí yèyé rẹ bá sọ fún ọ bó ọba gbọ́ èmi ò sàlẹ̀ sọ fún ọ tó lè gbà. Ó lè lọ sí òde ayé kejì. Yèyé gbọ́n mú lọ sí ilé, ó gbúdọ̀ jẹ́ kó lọ sí òde kejì ayé o. Kò gbúdọ̀ lọ sí ayé tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ayé ọ̀tẹ̀, ayé wàhálà, ayé fìtínẹ́tì o. Òun náà ti gbọ́. Kò gbúdọ̀ lọ o. Òun náà ti gbọ́. Yèyé máa mú lọ sílé, máa mú lọ sílé, máa mú lọ sílé. Ọ̀dà. Ok? Ẹsẹ̀ wọ̀. Káyìláì, Ẹsẹ̀ wọ̀. káyìláì, Ẹsẹ̀ wọ̀. káyìláì. Ẹsẹ̀ wọ̀. Ẹsẹ̀ wọ̀. Ayé, Ẹsẹ̀ wọ̀. ayé wàhálà, ayé ayẹmọ́nayé. Ayé tí ń sọ pádégún tí wọ́n tún pádé ògún mọ́. Ayé fìtínẹ́tì. Ayé tí ń sọ pé ó bẹ́ẹ̀ ni kó tún ní bẹ́ẹ̀ kọ́ mọ́. Àwọn asọ̀rọ̀ àdán ní bá mi ìbójúmọ́ tó mọ́. Ayé tí ń fúnni ládìyẹ sì tí ń gbodidi ẹni lọ́wọ́ ẹni. Ayé ọmọ ènìyàn, ọmọ adarí hurun, fìtínẹ́tì, ìdààmú, ìfòòró. Àwọn ọmọ ènìyàn tí wọ́n pè adégún, wọ́n pè adé ògún mọ́. Àwọn ni wọ́n pè olè wájà, wọ́n tó pè olóko wá mu. Ẹ̀yin ènìyàn, àbìdí yàn án.